ìbálájá tó ń tògbóró àjọgẹ̀dẹ̀ tó ń ta gbàgbà ìbálù gìrìgbọ́ tó fìdí kò ní alùkóso tó kọjú síra ìbálù bẹ̀bẹ̀ abojú lókè lókè ó yá lánú. òróró mo fẹ́ rán níṣẹ́ mo fẹ́ sọ di ara mo fẹ́ rán sí ayédùn mo fẹ́ kó bá ń pọkùnrin wọn bá ń pa obìnrin wọn látòrí ọba tó fi dí orí ìjòyè mo fẹ́ kó o bá ń sáyé wọn báṣubàṣu jẹ́ wọ́n rọ̀ mí kí wọ́n wá wá mi kàn. aráàlú ayédùn ẹ ti ń jẹ ládùn ẹ ti jẹ ládùn ládùn bẹ́ẹ̀ bá wá jẹ ládùn ládùn ẹ ti jẹ lóyin lóyin àsìkò yìí lẹ gbà pé nǹkan ju nǹkan lọ a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. apájí ó fọmọ tiẹ̀ fólúgbó òwújí ó fi tiẹ̀ fólú ọ̀dọ̀ ó yẹ ẹgbẹ́ mi rìnrìn àjò. wá sí ìlà ọkọ̀ báyìí lójú à. Ọ̀sánú wá lù ú yé o. Ìwọ kìíní ìtumọ̀. Ìwọ kìíní. Màmá ṣàánú wá rẹ̀ wá lélẹ́yìn. Kí ló tún ṣe? Kí ló ṣe dídé? Dídé! Dídé omi ìdúró dídé! Dídé ìwọ̀n mi dídé! Ìyá ọmọ ìdá! Ìyá rẹ̀ jọ ọlọ́dún àmà ṣàánú wá o. Èyí bí márùn ló ti kú láàárọ̀ yìí. Irú kí wà nílé nígbà. Kí ni wàá ṣẹlẹ̀ nù? Elédùà máa ṣàánú rẹ̀. Elédùà máa ṣàánú. Kí ló ṣe? Kí ló tún ti ṣe wọ́n? Kí ló tún ṣe? Dìde! Dìde! Ó yá dìde! Dìde!